ẹ̀yin tí ẹ ń tẹ́tí gbọ́ mi ní ayé àtijọ́ kó tó di pé ìwà ọ̀làjú dé, ìran ọmọ Yorùbá kan yìí fi síbi ẹlẹ́ga kó fi máa bu àmàlà sí ẹnu. Àwọn Yorùbá náà máa lo nǹkan tí ó yàtọ̀ sí ọwọ́ láti bu oúnjẹ sẹ́nu. Ẹ má gbàgbé pé lára oúnjẹ Yorùbá náà ni ẹ̀kọ mímú wà. Nígbà tí wọ́n bá po ẹ̀kọ lògbòlògbò wọ́n lè gbé mu, ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ gbé mu, àwọn gan ní ohun tí a ń pè ní síbí. Ẹ mọ̀ pé nínú òwe wọn á ní ká sẹ́nu ní déédéé síbí. Yorùbá nǹkan tí wọ́n máa ń lò nígbà yẹn ni igbá. Igbá yìí kò sí nǹkan tí wọ́n kì í fi ṣe, wọ́n máa lò fún síbí, wọ́n máa lò fún abọ́ èyí tí wọ́n fi ń jẹ. Wọ́n lè bu ọtí sínú ẹ̀, wọ́n lè bu ẹ̀kọ mímu sínú igbá, wọ́n lè kọ àmàlà wọn sínú rẹ̀. Wọ́n ti ní bí wọ́n ṣe wá ṣe síbí èyí tí wọ́n fi máa bu ẹ̀kọ mu. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé igi òun ni wọ́n á lò, wọ́n á gbẹ́ bí síbí. Yorùbá káre, ọpọlọ wà lórí wọn. Bẹ́ẹ̀ sì ni wípé gbogbo nǹkan tí ọ̀làjú ti mú dé yìí tàbí tí ẹ̀kọ mọ̀ọ́kà mú bá wa, Yorùbá láwọn nǹkan kan wọn nílẹ̀ ṣùgbọ́n ní bí wọ́n ṣe máa ń ṣe é tó máa bá ti ọmọlúàbí mu. Wọ́n á gbẹ́ igi, wọ́n á gbẹ́ ní síbí, òun náà ni wọ́n fi ń ro ọbẹ̀ wọn pọ̀. Wọ́n á sì ní déédéé tí wọ́n fi ń bu ẹ̀kọ mu. Tàbá wá wò ó gbogbo àwọn nǹkan wọ̀nyí, oríṣiríṣi nǹkan ló ti wà ń bẹ̀. Ìran ọmọ Yorùbá ò ní fẹ́ jẹ àmàlà èyí tí àwọn kan ń pè ní ọkà kí wọ́n wá lọ mú síbí ká máa fi bù sẹ́nu. Kò sí nínú àṣà wọn. Ọ̀làjú ti dé ó sì ti mú onírúurú ìyípadà. Àwọn ìyípadà kan wà tó dára, ṣùgbọ́n àwọn ìyípadà kan wà tó jẹ́ pé àṣejù ní.